most Yoruba play tá máa ń wò ṣé ń bọ̀ most Yoruba movie tá máa ń wò most Yoruba movie tá máa ń wò yẹn èdè Ọ̀yọ́ èdè Ìbàdàn náà fi ń ṣe fíìmù wá fún wa èdè ó yá ibo lọ bá gbogbo ayé wa wà báyìí ìgbà wọn fọ Oǹdó ṣe Yorùbá fíìmù àbí àti tó bá fẹ́ mix Ìjẹ̀bú gan ló jẹ́ kí Ìjẹ̀bú popular Ìjẹ̀bú tí wèrè bọ̀ Ìjẹ̀bú popular no fíìmù ẹni ọba mi tó bá sọ pé òun fẹ́ sọ ọba gbogbo ayé Ọ̀yọ́ ni ọba Ọ̀yọ́ ni Aláàfin Aláàfin yẹn máa ń bá yẹn wọ́n máa dárúkọ Aláàfin ẹ̀rọ òní bẹ́ẹ̀ Aláàfin Ọ̀yọ́ Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà wọ́n ṣe sọ́ngbàtà Aláàfin yẹn wà tó wà wọ́n ṣe sọ́ àwọn wáìnì wọn sọ pé yẹn kìíní kan àwọn èèyàn ní sòtọ́ ọ̀rọ̀ ẹnìkan àmọ́ claim èmi gan tí àsọmọ Ìbàdàn tí mo jẹ́ ń sìn báyìí ẹ̀yàn kan fẹ́ deprive mi lórí oyè mi ní ìmọ̀ ọbọ̀ yẹn kàtàn lé ẹni mo tún fọ́ pé àbọ̀ àwọn ẹlòmíì èmọ̀ àtẹnujẹ torí pé wọ́n rò pé ní future ẹnìkan lè fún irọ́ ẹja sòtọ́ ibi tó wà àwọn èèyàn ní gbọ́.